Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí àwọn ọmọ Ọlọ́run pé a káàbọ̀ sínú oṣù tuntun, oṣù ìgbédìde láìsí akitiyan. A káàbọ̀ sínú oṣù kọkànlá. Lórúkọ Jésù, àánú Ọlọ́run lóṣù yìí yóò sọ̀rọ̀ fún ayé wa. Àwa ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ ká jọ fi gbàdúrà ní òru yìí, òun ni wípé ìgbédìde láìsí akitiyan, upliftment without stress. Lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú yóò gbé èmi àti ìwọ dìde. Ìgbédìde wa kì yóò sí akitiyan níbẹ̀. Kí la tilẹ̀ ń pè ní ìgbédìde? Ìgbédìde jẹ́ ohun pàtàkì nínú ayé ẹ̀dá. Bí Olúwa bá gbé ènìyàn dìde, ayé ènìyàn yóò sáré. Bí Olúwa bá gbé ọ dìde, ìgbésẹ̀ rẹ yóò yàtọ̀. Bí Olúwa bá gbé ọ dìde, ó bẹ̀rẹ̀ sí ní dá ohun rere ṣe. Àwa ọmọ Ọlọ́run, mo sọ̀rọ̀ jáde nínú oṣù kọkànlá yìí wípé Olúwa yóò gbé ọ dìde. Kí ló tún jẹ́ láìsí akitiyan? Ìyẹn ni pé kò ní sí làálàá, o ò ní dààmú mọ́ kó o tó rí ìgbédìde. Ìyẹn ni pé Olúwa yóò gbé ọ dìde, o ò ní ṣe làálàá mọ́. Kò ní sí bọ́ sí bíbọ́ sọ́hùn. Kò ní sí wípé òun fò sókè òun jábalẹ̀. Kò ní sí pé òun fi gbogbo ara wá ọrọ̀ kó tó ní ọrọ̀. Ìyẹn ni à ń pè ní ìgbédìde láìsí akitiyan. Mo gbàdúrà, mo sọ tẹ́lẹ̀ nínú oṣù kọkànlá yìí, Ọlọ́run májẹ̀mú ìpè yóò gbé èmi àti ìwọ dìde láìsí akitiyan. Ìgbédìde wa kò ní sí ìdààmú. It means the Lord will uplift us without stress. Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ti òru yìí, lórúkọ Jésù, Olúwa yóò gbé wa dìde. Bẹ́ẹ̀ ni kì yóò sí akitiyan nínú ìgbédìde wa. Ẹ jẹ́ ká wo ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ, torí pé bí Olúwa bá ti sọ̀rọ̀, ó máa ń fìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká wo inú ìwé Ìsíkẹ́ẹ̀ orí 12 ẹsẹ̀ tí ó gbẹ̀yìn rẹ̀. Ó sọ báyìí pé, nítorí náà wí fún wọn pé, báyìí ni Olúwa Ọlọ́run wí, kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ mi tí a ó fàgùn mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yóò ṣẹ, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ gbọ́ gbogbo ẹ̀yin tí ẹ wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí. Olúwa ní kí n sọ fún ọ, ó ní kì yóò sí ìdádúró mọ́ fún ọ. Ó ní gbogbo ọ̀rọ̀ tóun bá wa sọ ní òwúrọ̀ yìí, ní òru yìí, ó ní kì yóò sí ìpadà sẹ́yìn nínú rẹ̀. Ìyẹn ni pé gbogbo tí Ọlọ́run bá wa sọ ni pé kì yóò sí akitiyan mọ́ nínú ayé wa. O ò ní ṣe làálàá mọ́. Kì yóò sí ìdààmú mọ́ nínú ìrìn àjò ayé rẹ. Ohun tó Olúwa ń sọ fún wa ni wípé gbogbo nǹkan tó wọn Ọlọ́run ti sọ, ó ní kì yóò sí èyí tí kì yóò lọ láláìṣẹ. Ìyẹn ni pé oṣù kọkànlá yìí, ó máa jẹ́ oṣù ìmúṣẹ ohun rere fún èmi àti ìwọ. Ìyẹn ni pé Ọlọ́run máa gbé wa sókè láìsí akitiyan. Ìyẹn ni pé Ọlọ́run máa ṣe ohun ńlá nínú ayé èmi àti ìwọ láìsí ìdààmú. Ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ yìí, tá a bá wo ìránṣẹ́ yẹn, Mefibóṣẹ́tì, arọ lásán ni. Mefibóṣẹ́tì wà ní Lódíbárì. Kí là ń pè ní Lódíbárì? Aṣálẹ̀, ilẹ̀ tí kò so rere. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí rẹ̀ wà láàyè, a mú Mefibóṣẹ́tì jáde kúrò ní Lódíbárì, a sì mú lọ sí ilẹ̀ ìrọ̀rùn tó bẹ́ẹ̀ gẹ́ tó ń jókòó pẹ̀lú ọba. Mefibóṣẹ́tì bẹ̀rẹ̀ sí ní bá ọba jẹun pọ̀. Ìwọ tó wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ̀mí mímọ́ máa gbé ọ sókè. Bẹ́ẹ̀ ni o kì yóò ṣakitiyan mọ́. Tá a bá wo ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, a rí i pé ní ìgbà kan rí, Jósẹ́fù, ìyà jẹ, ó ṣẹ̀wọ̀n, ó ní ìdààmú. Ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan, Olúwa gbé Jósẹ́fù dìde láìsí akitiyan, láìṣe làálàá, láì dààmú. Ó sọ di mínísítà. Gbọ́ ìwọ tó wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ ti òru yìí, lónìí ọjọ́ kìíní oṣù kọkànlá ní ọdún 2021. Lórúkọ Jésù, ẹ̀mí mọ́ máa gbé ọ dìde láìsí akitiyan. Tá a bá tún tẹ̀síwájú, tá a bá wo Jábésì, àpè Jábésì ni ọmọ ìbànújẹ́ nínú ìwé mímọ́. Ìyá rẹ̀ sọ pé ọmọ ìbànújẹ́, torí pé àkókò tí ìyá rẹ̀ bí ara kò dẹ̀. Ṣùgbọ́n lábẹ́ bó ti lè wù kó rí, Ọlọ́run mi dìde lọ́jọ́ àfiyèsí kan nígbà tí Jábésì ké pe orúkọ rẹ̀. Ó ní, Olúwa, ìwọ ìbàjẹ́ bùkún mi ní tòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá. Olúwa sì dìde lọ́jọ́ àfiyèsí yẹn. Olúwa gbọ́ igbe Jábésì. Olúwa sì bùkún Jábésì. Ó sọ Jábésì di ọlọ́rọ̀. Ẹ gbọ́ ìwọ tó wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ yìí, ìgbédìde láìsí akitiyan nínú oṣù kọkànlá yìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún ọ. Tá a bá tún wo ìránṣẹ́ kan, Obedi-Édómù ni o, nínú ìwé mímọ́. Ayé ti ro Obedi-Édómù pin. Wọ́n ti rò pé kò lè dára fún. Nígbà tí Úsà fọwọ́
àpótí ẹ̀rí nígbà tí Úsà fọwọ́ kan àpótí ẹ̀rí pé àpótí ẹ̀rí máa fẹ́ yí dànù, ó wá fi ọwọ́ kan àpótí ẹ̀rí bá pa Úsà. Dáfídì bá wò pé tó pààyàn yìí mi ò lè gbé lọ lé mi o, ẹrù yìí ò gbọdọ̀ wọnú ilé mi. Ìwọ tó wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ ìlóru yìí, ẹrù ikú kò ní sọ̀kalẹ̀ sínú ilé rẹ, o ò ní fọwọ́ ara rẹ fa ikú bá ara rẹ. Úsà kú lógèdèǹgbé. Dáfídì wá wò pé mi ò lè gbé yálé mi, mo lá lè gbé yà sí. Wọ́n lè jẹ́ àgbéyálé ọkùnrin yẹn kò kúkú ní nǹkan kan, ayé rẹ̀ ò sì lè so rere mọ́. Wọ́n ti ru ayé rẹ̀ pẹ̀, wọ́n ti rò pé kò lè jẹ́ nìyàn mọ́. Olúwa dìde, ó sì bá ìní ebòjì Ódómù pàdé tó bẹ́ẹ̀ gẹ́. Bíbélì ìròyìn wí pé ní gbogbo ìlú yẹn kò sí ọlọ́rọ̀ bíi ti Òbèdì Ódómù. Mo sọ̀rọ̀ jáde fún ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí àti ẹ̀yin tá a jùmọ̀ ń gbàdúrà lọ́wọ́lọ́wọ́ lórúkọ Kristi Jésù ti Násárẹ́tì. Ẹ̀mí mímọ́ máa gbé ọ dìde láìsí akitiyan. Ọlọ́run máa sọ̀rọ̀ rẹ dayọ̀ bí táyé tẹ́lẹ̀ kò sí gbé sí ìgbésókè mọ́. Ọlọ́run máa mú inú rẹ dùn táyé pé kò sí àdùn mọ́. Ìwọ ọmọ Ọlọ́run tó wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ gbọ́ o, àwọn nǹkan ti máa sọ wọ́n ní nínú oṣù kọkànlá tó jẹ́ pé wọ́n máa ń dá àwọn ọ̀pọ̀lọpọ̀ dúró níbi iṣẹ́ ni. Nínú oṣù kọkànlá yìí Ọlọ́run sì máa gbé àwọn kan dìde, àwọn tó jẹ́ wípé wọ́n ti rò pé wọ́n ti wà ní lódìbárì, ayé wọn ti wà ní aṣálẹ̀, wọ́n ti wò pé báwo ni ayé mi ṣe fẹ́ nítumọ̀. Ẹ̀mí mímọ́ máa gbé ọ dìde láìsí akitiyan. I still decree and I prophesy. Those of you that listen to this message, the Lord will uplift you without stress in the name of Jesus. Ẹ̀mí mímọ́ máa gbé ọ dìde lóṣù kọkànlá yìí ó sì ní ṣakitiyan mọ́, ó ní ṣe làálàá. Bí gbogbo èèyàn bá ń lọ́bì tí wọ́n fẹ́ fagídí wọbì kan, ìwọ ó máa fi ìrọ̀rùn wọbẹ̀. Bí gbogbo èèyàn máa fẹ́ gba nǹkan níbì kan tó bá fagídí gbà, ìwọ ó máa fi ìrọ̀rùn gbà. Ẹ wo Òbèdì Ódómù, a gbé àpótí ẹ̀rí ká a mọ́lé. Bá a ti gbé e ká mọ́lé tán, ẹ̀yin ọmọ Ọlọ́run, Òbèdì Ódómù, àpótí ẹ̀rí sọ ilé rẹ̀ di ọlọ́rọ̀, ó sọ ilé rẹ̀ di ọlọ́lá. Àpótí ẹ̀rí tún ayé rẹ̀ ṣe. Bíbélì tọ́ka sí wípé láàrin oṣù mẹ́ta péré, bá ìwọ tó wà lábẹ́ ohùn mi, bí oṣù yìí ti ń lọ, oṣù kọkànlá, oṣù ìmúṣẹ rere, oṣù ìgbàpadà, lórúkọ Jésù mo sọ̀rọ̀ sáyé rẹ. Ọlọ́run má jẹ̀mú ìpè yóò mú gbogbo ohun tó ti wá lọ́jọ́ tó ti pẹ́, yóò mú wá sí ìmúṣẹ láìsí akitiyan, láìsí ìdààmú, láìsí stress. Ẹ̀mí mímọ́ yóò mú ìlérí ṣẹ. Àwọn ọmọ Ọlọ́run, mo fẹ́ kó nígbàgbọ́ nínú oṣù yìí, oṣù ìgbàpadà ohun gbogbo tó ti sọnù ni, oṣù ìmúṣẹ ohun rere ni, ohun gbogbo tó ti pàdánù rẹ̀, ohun gbogbo tó ti ṣaláìní, Ọlọ́run lóhùn yóò ṣe fún ọ pẹ̀lú ìrọ̀rùn. Torí náà mo fẹ́ kó gbàgbọ́ pẹ̀lú mi, torí a fẹ́ lọ gbàdúrà oṣù ìmúṣẹ ohun rere láìsí akitiyan, oṣù ìgbédìde láìsí akitiyan lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ ohun àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, ẹ̀mí mímọ́ yóò gbé yín dìde láìsí akitiyan. Ẹ̀mí mímọ́ yóò gbé yín dìde láì dààmú. Àtẹ̀mí àti ìwọ tá a jọ ń gbàdúrà yìí pẹ̀lú àwọn ọmọ ológun àti ìdílé wa, Olúwa yóò gbé wa dìde láìsí akitiyan. Ẹ̀mí mímọ́ yóò sọ̀rọ̀ wa dayọ̀. Oṣù kọkànlá yìí ara yóò tù ọ́. Gbogbo ibi tí ìnira wà nínú ayé rẹ, ẹ̀mí mímọ́ yóò fi ìtura sí láìsí akitiyan. Olúwa yóò gbé mi àti ìwọ dìde. Àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ ká lọ gbàdúrà, ẹ jẹ́ ká pe Jésù lẹ́ẹ̀kan. Ẹni bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún mi láti wọnú oṣù kọkànlá láìsí ìdààmú. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tó fún mi láti wọnú oṣù kọkànlá láìsí ìdààmú, láìsí ìpọ́njú, láìsí wàhálà. Olúwa mà ṣe o. Ọmọ Ọlọ́run yìn Olúwa. Ó yẹ yìn Ọlọ́run, Ọlọ́run tó pa ọ́ mọ́, Ọlọ́run tó dáàbò bò ọ́, Ọlọ́run tí ó jẹ́ ó wọnú ìdè, Ọlọ́run tí ó jẹ́ kó gun ó borí rẹ, Ọlọ́run tó pa ìmọ̀ta rẹ, Ọlọ́run tó sọ ìmọ̀ta dasán, Ọlọ́run tó sọ ìmọ̀ta dòfo. Ó yá sọ fún Ọlọ́run, Olúwa ó ṣe fún àánú rẹ lórí ayé mi. Olúwa ó ṣe fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé mi. Olúwa ó ṣe fún àtìlẹ́yìn rẹ nínú ayé mi. Olúwa ó ṣe, ẹ̀mí mọ́ ó ṣe, Olúwa ó ṣeun, ẹ̀mí mọ́ ó ṣe. Gbọ́ àdúrà Jésù agbára wa. Àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, ẹ̀ṣẹ̀ wo ló wà nínú ayé mi èyí tí ò ní jẹ́ kí Ọlọ́run gbé mi dìde lákòókò tó yẹ kó gbé mi dìde nínú oṣù kọkànlá yìí. Olúwa fi àánú dáríjì. Ẹ gbàdúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ wo ló wà nínú ayé mi èyí tí ò ní jẹ́ kí Ọlọ́run kó gbé mi dìde ní àkókò tó yẹ kí n dìde. Ẹ̀mí mímọ́ o, ó yá máa dáríjì. Ọlọ́run mi ó yá dáríjì. Bàbá mi dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ tó wà nínú
nínú ayé mi èyí tí ò ní fàyè gba ìwọ Ọlọ́run láti gbé mi dìde lákòókò tó yẹ kó gbé mi dìde. Olúwa fàánú rẹ gbà mí nínú oṣù kọkànlá yìí. Olúwa má rántí ẹ̀ṣẹ̀ mi, Olúwa dáríjì mi. Jésù Olúwa wa, àmín. Àwọn ọmọ Ọlọ́run, ẹ jẹ́ á béèrè fún agbára bí a ti ṣe wọnú oṣù kọkànlá yìí. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi, máa tọ́ mi sọ́nà, gbé mi dìde láìsí akitiyan. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi bí mo ti ṣe wọnú oṣù kọkànlá yìí, agbára Ọlọ́run ó yá wọnú ayé mi. Agbára tó máa gbé mi dìde láìsí akitiyan ó yá wọnú ayé mi. Olúwa wọ̀ mí lágbára. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi. Ayé mi gbàgbára. Máa rántí àwọn ọmọ ológo yẹn, máa rántí ọkọ rẹ, máa rántí ìgbé ayé tiwọn náà. Olúwa wọ̀ mí ní agbára. Agbára tó rìnrìn àjò oṣù kọkànlá láì ṣakitiyan, láì ṣe làálàá. Olúwa fún ìgbédìde. Olúwa ó yá yọ̀ǹda rẹ̀. Olúwa wọ̀ mí lágbára. Olúwa ró mi ní agbára. Ayé mi gbọ́ gba agbára. Ìṣẹ̀dá mi gba agbára. Olúwa gbé mi dìde. Ẹ̀mí mímọ́ gbé mi dìde. Ayérayé gbé mi dìde. Wọ̀ mí ní agbára ìgbédìde láìsí akitiyan. Agbára tó rìnrìn àjò oṣù kọkànlá láìsí ìfarapa, láìsí ìdààmú. Ẹ̀mí mímọ́ dìde. Ó yá gbé mi wọ̀. Ó yá wọnú ayé mi. Olúwa gbé mi wọ̀. Ayé mi gbọ́ gba agbára. Ìṣẹ̀dá mi gba agbára. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi. Olúwa wọnú ayé mi. Àwọn ọmọ ológo tó fún mi, Olúwa bá mi ró wọn ní agbára ìgbédìde láìsí akitiyan. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi tọmọtọmọ. Olúwa gbé mi dìde tọmọtọmọ mi. Ẹ̀mí mímọ́ dìde. Olúwa gbé mi dìde. Ọlọ́run mi gbé mi dìde. Olúwa gbé mi dìde tọmọtọmọ mi. Yọ̀ǹda agbára ìgbédìde fún wa. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká pe Jésù lẹ́ẹ̀kan, fi ìtara pariwo yẹn. Olúwa gbé mi dìde láìsí akitiyan lóṣù kọkànlá yìí. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi Olúwa gbé mi dìde nínú oṣù kọkànlá yìí láìsí akitiyan, láìṣe làálàá. Olúwa gbé mi dìde. Bàbá mi gbé mi dìde. Olúwa gbé mi dìde. Bàbá mi gbé mi dìde nínú oṣù kọkànlá yìí. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ, ó yá gbé mi dìde láìsí wàhálà, láìsí akitiyan. Olúwa gbé mi dìde. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á pe Jésù lẹ́ẹ̀kan. Ẹni bàbá mi ọfà ìkọ̀sílẹ̀ tó wà lára mi, ó yá jáde. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi ọfà ìkọ̀sílẹ̀ tó wà lára mi, ó yá máa jáde. Gbogbo ọfà ìkọ̀sílẹ̀ èyí tó ti ń bá mi rìn àjò ọdún yìí bọ̀, ó yá jáde lára mi nínú oṣù kọkànlá yìí. Oṣù ìgbédìde láìsí akitiyan, ó yá jáde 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 jáde. Oṣù ìmúṣẹ mi rèé oṣù ìgbàpadà. Ẹ pariwo ọfà ìkọ̀sílẹ̀ èyí tó wà lára mi, lára ọmọ, lára ọkọ mi, ó yá jáde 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 jáde. Ó yá máa jáde. Ó yá máa jáde. Ó yá máa jáde. Jésù Olúwa wa, àmín. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Ẹni bàbá mi Hánà kọrin ayọ̀. Olúwa lóṣù kọkànlá yìí mú mi kọrin ayọ̀. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi Hánà kọrin ayọ̀. Olúwa lóṣù kọkànlá yìí, Olúwa mú mi kọrin ayọ̀. Bàbá mi mú mi kọrin ayọ̀. Tọmọtọmọ, tilétilé mi, Olúwa mú mi kọrin ayọ̀. Mo kọ̀ láti kọrin ìbànújẹ́ nínú oṣù kọkànlá yìí. Olúwa mú mi kọrin ayọ̀. Èmi kọ̀ láti kọrin ìbànújẹ́. Olúwa mú mi kọrin ayọ̀. Àtèmi àtàwọn ọmọ mi, àtèmi àtọkọ mi, àtèmi àtìdílé mi. Ó jẹ́ dárúkọ ìyàwó rẹ̀, ìwọ bàbá tó ń gbọ́ mi. Olúwa mú ìdílé mi kọrin ayọ̀. Ayérayé jẹ́ kí n kọrin ayọ̀ lóṣù kọkànlá yìí. Àtèmi àtọmọ àti gbogbo ẹbí mi àti gbogbo èèyàn tájọ ń gbàdúrà ní Virtue of Christ Prayer Ministry. Olúwa jẹ́ ká kọrin ayọ̀. Ìwọ náà sọ tiẹ̀ fún Ọlọ́run. Ìwọ tó ń gbọ́ ohùn mi, Olúwa mú mi kọrin ayọ̀ nínú oṣù kọkànlá yìí. Olúwa jẹ́ n kọrin ayọ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á pe Jésù lẹ́ẹ̀kan. Olúwa ṣiṣẹ́ ìgbédìde kíákíá nínú ayé mi lóṣù kọkànlá yìí. Ẹ gbàdúrà orúkọ Jésù.
Jésù bàbá mi o olúwa ó yá ṣiṣẹ́ ìgbédìde kíákíá nínú ayé mi lóṣù kọkànlá yìí olúwa ṣiṣẹ́ ìgbédìde ẹ̀mí mọ́ gbé àwọn ọmọ ológo mi dìde olúwa gbé ọkọ mi dìde ọlọ́run gbé ayé mi dìde olúwa gbé mi dìde láìsí akitiyan lùkà àbàdàkà sékèdèkà lùkẹ́ ìbàkà sàkàdàkà ìdàgbà ọlọ́run ẹ̀mí mímọ́ o ó yá gbé mi dìde láìsí akitiyan olúwa ṣiṣẹ́ ìgbédìde nínú ayé mi ní kíákíá olúwa ṣiṣẹ́ ìgbédìde àpè oṣù ní oṣù gbà padà ń rere olúwa ó yá ṣiṣẹ́ ìgbédìde nínú ayé mi nínú ayé àwọn ọmọ ológo tó fún mi ẹ̀mí mọ́ ṣiṣẹ́ ìgbédìde nínú iṣẹ́ mi olúwa gbé iṣẹ́ mi dìde kíákíá jẹ́ kí ọrọ̀ ajé mi jẹ́ kó máa fò ìgbésẹ̀ ìránṣẹ́ mi olúwa gbé dìde olúwa gbé dìde ní kíákíá gbọ́ àdúrà jésù olúwa wa àmín àwọn ọmọ ọlọ́run jẹ́ fìtara gba àdúrà yìí olúwa nínú oṣù kọkànlá yìí fàmílẹ̀ olóore lọ́wọ́ láì ṣàkitiyan ẹ jẹ́ gbàdúrà yẹn tólúwa bá fà wálé olóore lọ́wọ́ kò ní sí akitiyan mọ́ a ò ní dààmú mọ́ olóore kan máa dé máa rí ọmọdé máa fi re lọ wá pé jésù lẹ́ẹ̀kan ní bàbá mi o olúwa fàmílẹ̀ olóore lọ́wọ́ láìsí akitiyan ẹ gbàdúrà orúkọ jésù bàbá mi o nínú oṣù kọkànlá yìí olúwa fàmílẹ̀ olóore lọ́wọ́ láìsí akitiyan ẹ̀mí mímọ́ o láìṣe làálàá olúwa fàmílẹ̀ olóore lọ́wọ́ nínú oṣù kọkànlá yìí olúwa fàmílẹ̀ olóore lọ́wọ́ ẹ̀mí mímọ́ dìde láìṣe làálàá láìṣe akitiyan olúwa jọ̀wọ́ fàmílẹ̀ olóore lọ́wọ́ olúwa fàmílẹ̀ aláàánú lọ́wọ́ olóore àti oore ńlá olúwa fàmílẹ̀ lọ́wọ́ nínú oṣù kọkànlá yìí láìsí akitiyan fàmílẹ̀ olóore lọ́wọ́ tọmọtọmọ tilétilé mi jésù olúwa wa àmín ẹ pé jésù lẹ́ẹ̀kan ẹ jẹ́ á sọ fún ọlọ́run olúwa jọ̀wọ́ ṣàánú mi olúwa ṣe àánú tuntun fún mi lóṣù kọkànlá yìí olúwa jọ̀wọ́ ṣàánú mi olúwa ṣe àánú tuntun fún mi lóṣù kọkànlá yìí ẹ gbàdúrà orúkọ jésù bàbá mi o olúwa jọ̀wọ́ ṣàánú mi lóṣù kọkànlá yìí oṣù tuntun yìí oṣù ìgbàpadà oṣù ìríre mú olúwa jọ̀ọ́ ó yá ṣàánú mi olúwa ṣàánú mi bàbá ṣàánú mi olúwa ṣàánú mi olúwa ṣàánú mi nínú oṣù kọkànlá yìí tọmọtọmọ tilétilé mi olúwa ó yá ṣàánú mi olúwa jọ̀wọ́ ṣàánú mi ẹ̀mí mímọ́ o ó yá ṣàánú mi jésù olúwa wa ẹ jẹ́ á pe jésù lẹ́ẹ̀kan ẹ jẹ́ ká sọ fún ọlọ́run gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn mi olúwa yan olóore tuntun tì mí olúwa yan olóore tuntun ti ayé mi láìsí akitiyan ẹ gbàdúrà orúkọ jésù bàbá mi o olúwa yan olóore tuntun tì mí láìsí akitiyan láì jẹ́ pé mo ṣakitiyan olóore titun olúwa yan ti ayé mi olúwa yan ti ayé àwọn ọmọ mi olúwa yan ti ayé ọkọ mi ìwọ náà sọ tiẹ̀ fọlọ́run bí tó ti gbé ń gbọ́ mi olóore titun nínú oṣù kọkànlá yìí láì jẹ́ pé mo ṣakitiyan olúwa yan tì mí olúwa yan olóore títí tì mí olóore tó máa fà mí gòkè olóore tó máa mú mi jẹun pẹ̀lú àwọn ọba olóore tó máa gbé ayé mi sókè ìwọ ọmọ ọlọ́run ó jẹ́ gbàdúrà yìí olúwa yan ti ayé mi láì ṣakitiyan olúwa gbé olóore titun dé fún mi olóore tó máa sọ pé òkè ti yá olóore tó máa mú mi gòkè ibi gíga olúwa yan tì mí láì ṣakitiyan gbọ́ àdúrà jésù olúwa wa àwọn ọmọ ọlọ́run gbogbo tẹ́ ti ń gbọ́ mi ó jẹ́ gbàdúrà yìí dáadáa àdúrà tí mo fẹ́ pè mo fẹ́ kó gbà torí pé ọdún ti ń parí lọ pé jésù lẹ́ẹ̀kan nígbà bàbá mi o ní bàbá mi o olúwa fi ènìyàn rere yí mi ká bí mo ti rìnrìn àjò oṣù kọkànlá yìí lọ olúwa fi ènìyàn rere yí mi ká láì ṣàkitiyan ó yá sọ ọ́ di àdúrà orúkọ jésù bàbá mi o bí mo ti rìnrìn àjò oṣù kọkànlá yìí lọ olúwa fi ènìyàn rere yí ayé mi ká ènìyàn rere olúwa fi yí ìpèsè ìránṣẹ́ yìí ká olúwa fi ènìyàn rere yí Virtue of Christ National Prayer Ministry ká olúwa fi ènìyàn rere yí mi ká èmi Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókí mò ń ké pè ọ́ lóru yìí ọlọ́run mi olónìí ọjọ́ kìíní oṣù kọkànlá olúwa fi ènìyàn rere yí iṣẹ́ ìránṣẹ́ tó gbélé mi lọ́wọ́ ká olúwa fi ènìyàn rere yí ayé mi ká àwọn ọmọ ológo tó fún mi
Olúwa bá mi fi ènìyàn rere yí wọn ká, Olúwa fi ènìyàn rere yí ọkọ mi ká. Ìwọ náà ò jẹ́ gbàdúrà, ìwọ dádì sọ nípa tìyàwó rẹ, sọ fún Ọlọ́run, Olúwa fi àwọn ènìyàn rere yí ìyàwó mi ká, àwọn ọmọ ológo tó fún mi, Olúwa fi ènìyàn rere yí wọn ká, Olúwa fi ènìyàn rere rí èmi náà ká, lábẹ́ bó tilẹ̀ hùn kó rí ènìyàn rere, Olúwa fi yí mi ká láì ṣàkìtìyàn. Ọlọ́run mi dìde, ó yá fi ènìyàn rere yí mi ká, Olúwa fi ènìyàn rere yí mi ká lóṣù kọkànlá tí mo wọ̀ yìí, Olúwa fi ènìyàn rere yí mi ká. Jésù Olúwa wa. Olúwa pé Jésù lẹ́ẹ̀kan, Olúwa ìyanu tó máa mú mi gbé igbá ọpẹ́ nínú oṣù kọkànlá yìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, ìyanu tó máa mú mi gbégbá ọpẹ́ nínú oṣù kọkànlá yìí láì ṣàkìtìyàn, Olúwa yọ̀ǹda rẹ̀. Bàbá mi yọ̀ǹda rẹ̀ fún mi. Ó jẹ́ sọ tiẹ̀, ìyanu tó máa mú mi gbégbá ọpẹ́ láì ṣàkìtìyàn, Olúwa nínú oṣù kọkànlá yìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Àsọtẹ́lẹ̀ lélẹ́yìí fóṣù kọkànlá, ìwọ oṣù kọkànlá gbọ́ ọ̀rọ̀ Olúwa, nínú rẹ̀ mo kọ ibi o, ìyanu ni mo fẹ́. Olúwa yọ̀ǹda ìyanu fún mi, ìyanu tó máa mú mi gbégbá ọpẹ́, ìyanu tí gbogbo èèyàn bá mi jó, Olúwa ó yá yọ̀ǹda rẹ̀ fún mi, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi. Jésù Olúwa wa. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan, ẹ gbàdúrà yìí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run bí gbogbo tó ti ń gbọ́ mi, fi ìtara gbàdúrà yìí. Sọ pé bàbá mi o, bàbá mi o, lábẹ́ bó tilẹ̀ hùn kó rí, ìyanu tó máa polongo ara rẹ̀ fúnra rẹ̀ nínú oṣù kọkànlá yìí, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ìyanu tó máa polongo ara rẹ̀ fúnra rẹ̀, kémi oníyanu tó sọ̀rọ̀ jáde, Olúwa ó yá yọ̀ǹda rẹ̀ fún mi. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa nínú oṣù kọkànlá yìí, ìyanu tó ló máa polongo ara rẹ̀ fúnra rẹ̀ láìsí akitiyan, láìsí làálàá fẹ́mi tí mo ní ìyanu, Olúwa ó yá yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ìyanu ńlá èyí tó máa polongo ara rẹ̀ fúnra rẹ̀ láìsí akitiyan, Ọlọ́run mi o, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi. Ọlọ́run oṣù kọkànlá, ó yá yọ̀ǹda rẹ̀ fún mi. Ìyanu tó máa polongo ara rẹ̀ láìsí pé mo polongo rẹ̀, Olúwa ó yá yọ̀ǹda rẹ̀ fún mi. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Ẹ pé Jésù lẹ́ẹ̀kan, ẹ ní bàbá mi o, gbogbo ènìyàn tí a fi ire rán sí mi lóṣù kọkànlá yìí, ó yẹ máa jíṣẹ́ fún mi ní kíákíá. Ó yá sọ di àdúrà orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ènìyàn tí a fi ire rán sí mi nínú oṣù kọkànlá yìí, ó yá máa jíṣẹ́ ní kíákíá. Ó yẹ máa jíṣẹ́. Ẹ̀yin áńgẹ́lì tí a ti gbére fún láti gbé wá Fẹ́mi Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókí, ó yẹ máa jíṣẹ́ ní kíákíá. Ó jẹ́ sọ tiẹ̀, àpèmọ́ra là ń pè tèmi dire. Ẹ̀yin èèyàn gbogbo tí a ti fi ire rán sí mi, ó yẹ máa jíṣẹ́ fún mi lóṣù kọkànlá yìí ní kíákíá. Ó yẹ bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́. Gbogbo ẹ̀yin tí a ti fi ire rán sí mi, ó yẹ bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ fún mi. Jésù Olúwa wa. Jeremiah 23 verse 3, ó ní ké pè mí. Ìwọ náà jẹ́ ká jọ ké pe Olúwa lóru yìí. Òun ló lè ṣe ìgbédìde láìsí akitiyan. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, Olúwa mo ké pe ọ lóru yìí o, gbé mi dìde láìsí akitiyan. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìwé Jeremiah 23 verse 3, ó ní ké pè mí. Olúwa mo ké pe ọ lóru yìí o, ìgbédìde láìsí akitiyan, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi nínú oṣù kọkànlá yìí. Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Ìgbédìde láìsí ìdààmú, láìsí wàhálà, láìsí akitiyan, Olúwa yọ̀ǹda rẹ̀ nínú ìpèsè ìránṣẹ́ lórí okòwò ẹ̀yin ènìyàn yìí. Olúwa yọ̀ǹda rẹ̀. Ẹ̀mí mọ́ yọ̀ǹda rẹ̀. Olúwa yọ̀ǹda rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa. Bíbélì wípé ó di ìgbèkùn ní ìgbèkùn, ó sì fi ẹ̀bùn fún ènìyàn. Ẹ jẹ́ á pe orúkọ Jésù ní ìgbà mẹ́ta. Ọwọ́ òkùnkùn tó ń dá mi padà sínú ogun, kí ló ń dúró ṣe? Ó yá lanu ẹ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bàbá mi o, ọwọ́ òkùnkùn tó ń dá mi padà sínú ogun, kí ló ń dúró ṣe nínú ayé mi? Ó yá lànà, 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 lànà. Ọwọ́ òkùnkùn tó nínú òun ò ní jẹ́ kí n gba ìgbédìde láìsí akitiyan, kí ló ń ṣe inú ayé mi? Ó yá lànà, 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 lànà ní orúkọ Jésù. Jésù Olúwa wa. Ẹ gbọ́ nínú Psalm 91 yẹn, ẹsẹ̀ tó gbẹ̀yìn rẹ̀, ó ní èmi ò fi ẹ̀mí gígùn
àti àlàáfíà tẹ Ọlọ́run. Ẹ jẹ́ á pe Jésù lẹ́ẹ̀kan. Olúwa, nínú ìrìn àjò oṣù kọkànlá yìí, Olúwa fún mi ní àlàáfíà pípé, fi ẹ̀mí gígùn tẹ́ mi lọ́rùn o. Má jẹ́ kí n mọ ohun tó ń jẹ́ ìnira. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ nínú ìwé orin Dáfídì orí kẹsàn-dín-ní-ọgọ́rùn-ún, ó sọ wípé ẹsẹ̀ tí ó gbẹ̀rí ẹ̀, ó ní fi àlàáfíà, èmi ò fi ẹ̀mí gígùn àti àlàáfíà tẹ́ Ọlọ́run. Ẹ̀mí mímọ́, ó yẹ ẹ̀mí gígùn àti àlàáfíà, Olúwa fi tẹ́ mi lọ́rùn, Olúwa fi tẹ́ mi lọ́rùn, àti èmi àti ìdílé mi, Olúwa yọ̀ǹda ẹ̀mí gígùn fún wa, àlàáfíà pípé, Olúwa fi tẹ́ wa lọ́rùn. Oṣù yìí ṣe ní oṣù ìrọ̀rùn, Olúwa já fi ìrọ̀rùn gbóhùn rere ṣe, jẹ́ ká rí àánú gbà, ìrànlọ́wọ́ kó wá wá rí, ògo ni fún orúkọ wa. Olúwa Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ á fi eléyìí kásẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mọ́ kó tẹ̀lé. Olúwa, mo kọ̀ láti gba ìròyìn ibi nínú oṣù kọkànlá yìí o. Ìròyìn ẹkún, èmi kọ̀ láti gbà o. Ìròyìn rere ni mo fẹ́ láìsí akitiyan. Gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, nínú oṣù kọkànlá yìí, Olúwa, èmi kọ̀ láti gba ìròyìn ibi o lórí ọmọ mi, lórí gbogbo àdáwọ́lé mi. Mo kọ̀ láti gba ìròyìn ibi. Ìròyìn ayọ̀ ni mo fẹ́. Iṣẹ́ áńgẹ́lì olóore, ó yá kí wọ́n jíṣẹ́ ayọ̀ fún mi. Olúwa, mo kọ̀ ìròyìn ibi o. Ìròyìn ayọ̀ ni mo fẹ́. Olúwa, jẹ́ ó jẹ́ ìpín mi. Ìròyìn ayọ̀ láìṣe akitiyan. Olúwa, yọ̀ǹda rẹ̀ fún mi lórí àwọn ọmọ mi, lórí iṣẹ́ mi, lórí ọkọ mi. Olúwa, yọ̀ǹda rẹ̀. Jésù Olúwa wa, àmín. Ẹ̀yin ọmọ Ọlọ́run gbogbo tẹ́ ẹ bá wà, mo fẹ́ kẹ́ máa ṣàmì gẹ́gẹ́ bí àkókò tí a fúnra wa 30 ìṣẹ́jú péré. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó mú wa wọnú oṣù kọkànlá láìsí ìdààmú. Ìwọ Ọlọ́run pa wá mọ́. Bí ogun tilẹ̀ ti dé, àwa kì yóò bẹ̀rù. Bí ìjì ayé dé, àwa ṣá ń tẹ̀lé ọ. A ó rọ̀ mọ́ Ọlọ́run wa, ó ṣá máa tẹ̀lé ṣá. Torí wọ lọ́lọ́run ayọ̀ wa tó gbójúlé. Ọlọ́run, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ nínú ìjì, nínú ìdààmú, nínú làálàá. Síbẹ̀ ìwọ Ọlọ́run tún dára sí wa. Ó mú wa rí oṣù kọkànlá ní ayọ̀ àti àlàáfíà. Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Bàbá mi, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Bàbá, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Adúpẹ́ ọwọ́ agbára rẹ, adúpẹ́ àánú rẹ, adúpẹ́ ojú rere rẹ, adúpẹ́ àtìlẹ́yìn rẹ, adúpẹ́ bó ti ń tì wá lẹ́yìn, adúpẹ́ bó dojú tì wá. Òòjọ́ tí a fi wá palẹ̀ ogun mọ́, òòjẹ́ kára ó ní wá, òòjẹ́ àmọ́ tó jẹ́ ìnira. Gbogbo ìgbógun ti èṣù, ìwọ Ọlọ́run sọ di òfo. Gbogbo bí ayé ṣe dìde láti béèrè pé ńbó lọ́lọ́run wá wà, ìwọ Ọlọ́run ò fààyè gbà wọ́n. Ọlọ́run, àwa yìn ọ́ o. Àwa sọ wípé o ṣé lórí òkè yìí, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Adúpẹ́ lórí gbogbo ọmọ ìjọ pátá èyí tó wà lórí afẹ́fẹ́ àtàwọn tá a jùmọ̀ ń gbàdúrà nínú gbọ̀ngàn ilé ìjọsìn wa. Àwa yìn Ọlọ́run fún oore rẹ lórí gbogbo wa. Onímájẹ̀mú ńlá, gba ọpẹ́ wa. Àpáta ayérayé, gba ìyìn wa. Ọba àwọn ọba, gba ọpẹ́ wa. Adúpẹ́ kó ń gbà wá lọ́wọ́ olùfisùn ìkà. Adúpẹ́ ó jẹ́ kó olùfisùn ìkà ó borí. Ó jẹ́ ká yóò rí wa mú. Ọlọ́run, àwa yìn ọ́ o. Ọlọ́run, oṣù kọkànlá, àwa sọ wípé o ṣé. Ó mú aláàkàsọ̀ 10 já nínú ọdún yìí. Wá ti mọ̀ pé ó máa mú wa parí 2 tó kù. Ọlọ́run, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. Bàbá, gba ọpẹ́ wa. Ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ní ti ẹ̀ṣẹ̀, àwa sádi ọ́ Olúwa. Ó yá máa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ àfojúdá, ẹ̀ṣẹ̀ àfọkàndá, gbogbo ẹ̀ṣẹ̀ àmọ̀mọ̀tá. Ọlọ́run, máa dáríjì. Ẹ̀mí mọ́ pa ẹ̀ṣẹ̀ wa rẹ́. Má rántí ẹ̀ṣẹ̀ wa Olúwa. Àwa sádi Ọlọ́run oníbú ọrẹ, Elédùmarè, Ọlọ́run tó ní gbogbo agbára. Àwa sádi Ọlọ́run yìí, a ké pe orúkọ rẹ. Gbogbo ẹ̀ṣẹ̀ ètò lè dènà ìrìnàjò wa láti má rí ìgbésókè láìsí akitiyan nínú oṣù kọkànlá yìí. Ẹ̀mí mọ́ yá dáríjì. Olúwa, dáríjì. Ẹ̀mọ́ dáríjì. Olúwa, dáríjì. A béèrè fún agbára rẹ, agbára tó rí ìrìnàjò oṣù kọkànlá. Olúwa, ó yá yọ̀ǹda rẹ̀ fún wa. Bá a ti ń lọ ní oṣù kọkànlá yìí, agbára rẹ la fẹ́ o. Olúwa, ó yá yọ̀ǹda rẹ̀. Ẹ̀mí mọ́ yọ̀ǹda agbára. Báwa ní ìrìnàjò oṣù kọkànlá yìí, má jẹ́ ká ní ìfarapa. Ogun ò gbọdọ̀ borí wa o. Ọ̀tá ò gbọdọ̀ borí wa. Olúwa, gbé wa dìde láìsí ìfarapa. Ọ̀rọ̀ rẹ ti sọ fún wa. Ó ní nítorí náà wí fún wọn pé báyìí ni Olúwa wí,
kò sí ọ̀kan nínú ọ̀rọ̀ mi tí a ó fàgùn mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yóò ṣẹ ní Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Olúwa dìde lóru yìí, Olúwa mú ìlérí rẹ ṣẹ. Gbogbo ọ̀rọ̀ tó ti sọ sáyé wa, Olúwa jẹ́ kó wá sí ìmúṣẹ. Ẹ̀mí mímọ́ jọ̀wọ́ pa wá lẹ́rìn. Oṣù kọkànlá ìṣe olóṣù ìgbédìde fún wa láìsí akitiyan. Olúwa gbé wa dìde nínú oṣù kọkànlá yìí. Olúwa dìde, ó yá mú wa kúrò ní Lódíbárì. Olúwa mú wa lọ sílẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Olúwa gbé wa sókè, ẹ̀mí mọ́ sọ wá dẹnu ìbùkún. Ọlọ́run dìde o, lábẹ́ bó ti lè hùn kórí. Àtèmi àti àwọn àyànfẹ́ tá a jọ gbàdúrà nínú oṣù kọkànlá yìí ní ọjọ́ kìíní rẹ̀. Olúwa ó yá gbé wa sókè. Ọfà ìkọ̀sílẹ̀ tó wà lára wa, ó yá máa jáde. Hánà kọrin, Olúwa lóṣù mú wa kọrin ayọ̀. Olúwa gbé wa dìde ní kíákíá. Ọwọ́ Olúwa ó yá fà wá lé olóore lọ́wọ́ láìsí akitiyan. Fà wá lé olóore lọ́wọ́. Olúwa jọ̀wọ́ ó yá ṣàánú wa lóṣù kọkànlá yìí. Olúwa yan olóore tuntun tiwa, olóore tó máa yàn tiwa láì jẹ́ pé a ṣàkitiyan, ètò máa mú wa débi gíga, tó máa sọ wá dẹni ìbùkún. Olúwa ó yá yàn tiwa. Mo wá gbàdúrà ní òru yìí o. Olúwa yóò fi èmi àti wọlé ènìyàn rere lọ́wọ́. Olúwa yóò fi wálé ènìyàn rere lọ́wọ́ o láìsí akitiyan. Mo tún sọ̀rọ̀ jáde. Olúwa yóò máa mú wa gbégbá ọpẹ́. Ìgbà ọpẹ́ ló ṣe yìí. Olúwa yóò mú wa gbé ìyanu tí ó ṣẹlẹ̀ tèmi àti wọ́n máa fi jó, tá a máa fi gbégbá ọpẹ́ lóṣù kọkànlá. Olúwa kó ṣe fún wa. Mo wá gbàdúrà láìsí ìdààmú, láìsí wàhálà. Olúwa gbé wa dìde ní kíákíá. Ìgbédìde láì dààmú. Olúwa yọ̀ǹda rẹ̀. Gbogbo ènìyàn tí a fi ṣe ire ránṣẹ́ mi àtiwọ́, ó yá kan máa jíṣẹ́. Àwọn áńgẹ́lì olóore, áńgẹ́lì tó ń pínre nínú oṣù kọkànlá, ó yá kó fi lé wa ṣe ibùgbé. Ó yá kó pínre dọ́dọ̀ wa. Ọwọ́ òkùnkùn ètò Ọlọ́run ti ṣetán láti tún máa dá wa padà. Bóun ò ní jẹ́ kó Olúwa gbé wa dìde ní kíákíá. Gbogbo ọwọ́ òkùnkùn náà ó yẹ máa lànà. Ó yẹ máa lànà. Ó yẹ máa lànà. Mo sọ tẹ́lẹ̀ sínú ayé wa. Ẹ̀yin àyànfẹ́ tẹ́ ń gbọ́ ohùn mi. Bíbélì wípé ẹ̀mí gígùn àti àlàáfíà lèmi ó fi tẹ́ Ọlọ́run. Olúwa kó yọ̀ǹda rẹ̀ sí ayé mi àti ìwọ. Olúwa kó ṣíjìbò wa. Ààbò Ọlọ́run kó dájú. Ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí lóṣù kọkànlá yìí, gbọ́ lẹ́nu mi. O ò ní rùkú wọlé, o ò ní rùkú jáde, o ò ní mọ ọ̀fọ̀, ọ̀fọ̀ ò ní mọ̀ ọ́, o ò ní mọ ìnira, o ò ní lójú ẹkún. Àtèmi àtiwọ́ lóṣù kọkànlá yìí, a ò mà ní lẹ́rẹ̀kẹ́ òṣè. Ibi ò ní wọnú ilé wa, ṣẹlẹ̀ rí ibi ò ní ṣẹ́yọ. Ayé ò ní kí wa kú ìrọ́jú, wọn ò ní kí wa pẹ̀lẹ́. Ohun ọ̀fọ̀ ò ní wọnú ilé wa. Oṣù kọkànlá yìí, Olúwa kó ṣe lóṣù ayọ̀. Ẹ ó fi ìrọ̀rùn gbóhun rere ṣe. Ohun gbogbo tèmi àtiwọ́ bá dáwọ́lé nínú oṣù kọkànlá yìí, ó máa yọrí sí rere. Ìgbédìde láìsí akitiyan. Olúwa kó yọ̀ǹda rẹ̀ fún wa nínú oṣù kọkànlá yìí. A pè oṣù ní oṣù ìmúṣẹ ohun rere. A pè ní oṣù ìgbàpadà. Ohun rere gbogbo tó ti sọnù nínú ayé mi, nínú ayé rẹ, ó yá Olúwa dá a padà fún wa. Ẹ̀mí mọ́ dá a padà. Àánú Ọlọ́run sọ̀rọ̀. Oṣù kọkànlá yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ire làwa yàn nínú rẹ̀. A ò yan ibi o. Ètà àrò májò bá ètà àrò jẹ nínú oṣù kọkànlá yìí. Ibi ò ní tọ́ sí mi. Ibi ò ní tọ́ sí wọ́n tó ń gbọ́ ohùn àdúrà yìí. Oṣù kọkànlá yìí, oṣù ìrọ̀rùn ló máa jẹ́. A máa fi ìrọ̀rùn gbóhun rere ṣe. Àwọn ọmọ ológo wa máa tayọ. Aboyún máa bí wẹ́rẹ́. Àgàn máa tọwọ́ àlàbòsùn. Gbogbo ìwọ tó ń gbọ́ ohùn mi lórí afẹ́fẹ́ tàbí tó ń gbọ́ ohùn àdúrà yìí níbi gbogbo, lórúkọ Jésù, Ọlọ́run májẹ̀mú tó pọ̀ nípa àti agbára, mo ní yóò gbé ọ dìde láì ṣakitiyan. Mo ní yóò gbé ọ dìde. Ayé rẹ yóò sọ̀rọ̀ lókè. Ipò rẹ yóò yí padà sí rere. Àánú Ọlọ́run yóò fọhùn. Ayé yóò kí ọ pé òkú oríire nínú oṣù kọkànlá yìí. Mo sọ jáde. O ò ní gba ìpè ìbànújẹ́ o. Ayé ò ní kí ọ pẹ̀lẹ́. Ohun pẹ̀lẹ́ ò ní fọ̀ sí ọ. Àánú Ọlọ́run yóò fọhùn. Ìrànlọ́wọ́ yóò dìde. Olúwa yóò fa èmi àtiwọ́ gòkè. A ó rojú èrè Ọlọ́run lóṣù kọkànlá. A máa rí ti ènìyàn. Ìgbédìde láìsí akitiyan. Olúwa fi dá wa lọ́lá. Olúwa fi dá wa lọ́lá. Bí gbogbo àwọn aláìgbàgbọ́ bá ń jábọ́ lóṣù kọkànlá yìí, lórúkọ Jésù, ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí, ò ní jábọ́, ò ní jábọ́. Agbára láti tẹ̀síwájú nínú Ọlọ́run ó yá kó wọnú ayé mi àtiwọ́. Ààbò rẹ̀ kó dájú. Ẹ̀yin ọmọ Ọlọ́run nínú oṣù kọkànlá yìí, ó yá gba ìgbédìde láìsí akitiyan. Ó yá gba ìgbédìde láìsí akitiyan. Ó yá gba ìgbédìde láìsí akitiyan. Bẹ́ẹ̀ lórí o. Àṣẹ ìpégùn oṣù ayọ̀ ló máa jẹ́. Àjọ máa yin Ọlọ́run lópin rẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àwọn ọmọ Ọlọ́run bí gbogbo tá a bá wà, ẹ jẹ́ ká gbé omi wa sókè. Ẹ jẹ́ ká máa sọ pé àwa olómi àdúrà,
àmọ́ra wa ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere àwa olómi àdúrà àmọ́ra wa ẹ wo bá ṣe ń fomi àdúrà ṣeun rere. Sí ìwọ Olúwa la gbé omi ìsókè sí fún ọjọ́ kìíní oṣù kọkànlá ọdún 2021. Olúwa ó yá dìde, ó yá ṣàánú fún wa. Omi ó yá di omi agbára, ó yá di omi ìyàsí mímọ́. Gbogbo ẹ̀yin ọkàn tí ẹ bá ti ń mu omi yìí lórúkọ Jésù, ìgbédìde láìsí akitiyan kó máa jẹ́ ìpín yín. Ìgbédìde láìsí akitiyan mo ní kó máa jẹ́ tirẹ̀. Àánú Ọlọ́run kó fọhùn, omi yìí kó ṣiṣẹ́ agbára. Bó o ti mu omi tó fi ń bọ́jú kó rí ìrànlọ́wọ́ gbà. Àánú Ọlọ́run kó sọ̀rọ̀. Aboyún tó bá mu omi kó bítíbitire. Àgàn tó bá mu ẹ̀yìn omi kó di ọlọ́mọ. Lórúkọ Jésù, aláìní tó bá mu kó bẹ̀rẹ̀ sí ní. Gbogbo ẹni tó ti rí ìjákulẹ̀ rí tó o bá ti mu omi lórúkọ Jésù, ayé rẹ kó gba ìgbésókè láìsí akitiyan. Káyé mi àti wọ́n gba ìgbédìde. Ayé omi ìsímímọ́ ní orúkọ ti Baba àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí mímọ́. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àjùmọ̀ṣe orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti àwọn ènìyàn mímọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje fún pé a wọnú oṣù tuntun pẹ̀lú àlàáfíà. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo, ògo fún Kristi. Èmi ni ajíhìnrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókí láti ìjọ Virtue of Christ International Prayer Ministry. Ayọ̀ ni fún ọlọ́jọ́ gbogbo. Pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún àdúrà àti ọ̀rọ̀ ìyànjú 08023435801. Ire ni fún ọ. Gbìyànjú láti fi ọ̀rọ̀ àdúrà yìí ránṣẹ́ sí àwọn ọ̀rẹ́ rẹ, ẹbí àti ojúlùmọ̀. Bí wọ́n sì ti ń gba àdúrà yìí, ìgbédìde láìsí akitiyan yóò máa jẹ́ ìpín tiwa. Ọjọ́ rere lẹ máa ní o. Jálẹ̀ oṣù yìí kò ní sí ibi. Àlàáfíà fún yín.